TANI SHEIKH TAJU-L-ADABY KINI PILE WAN AWON OLUBI WAN BO NI WAN TI HE MIMMA TON FI DAFA BO NI WAN TI DI ELESIN OLORUN AKOKO MUFTI NI LORIN TENI KAN O KOKO JERU RE RI EPE AFA KAN FOMO KEWU RE NI MUFTI BABA SHEIKH TAJU-L-ADABY NI TAFSIRI TI WAN SE NLE OBA TELE KE SE YORUBA WON FI SE الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الغني غنيت وعنده مفاتيح الغيب لا يعلمها الا هو اللهم صل على سيدنا محمد وعلى اهله وصحبه وسلم اللهم ابيو بابا سيكياتيغي فالنبي محمد اما صابيري اما راليري ati gbogbo awon ton tan islam ka baba wa salekun kere fun molana sheikh tajul adabi rahimahullahu taala baba sheikh tajul adabi won pe 100 years ti baba fi aye le ki wa la siri sheikh tajul adabi bo won si bi sheikh tajul adabi bo ni molana sheikh tajul adabi bo won se lo aye bo won ti sa di afa to fi wa di pe okiki won kan ka kiri gbogbo aye Long adabiya Lucy adabiya newaju adabiya leyin adabiya adabiya ton wa pariwo leni opile re eni opile re na ni Sheikh Tajul Adabi rahimahullahu ta'ala Olorun ba wa salekun ke baba baba Sheikh Tajul Adabi won bi won ile ti won si bi won si fi usratin muslima ile muslimin won bi won si ke se le onigunnu kese awon ti won bo omi kese awon ti won bo igi kese awon ti won fori kanle fun okuta bi won fori kanle fun gi ile ti won bi won si le mima ni ona bi won bi Sheikh Tajul Adabi ni won bi won si baba to bi Sheikh Tajul Adabi rahimahullahu taala ko won to bi Sheikh Tajul Adabi asole ti wa lori won ni tori pe baba kan be agbolodo awon agbalagba baba na yo mo imo nwa sodo baba to bi Sheikh Tajul Adabi baba to bi Sheikh Tajul Adabi ni won pe ni Abdul Qadir Sheikh Abdul Qadir baba na yo wa pakaja yo mura yo mo wa so pe olorun ma je biru mi o olorun ma je biru mi o olorun ma je biru mi o awon ko si ma sami nijo kan ni baba to wa bi Sheikh Tajul Adabi wa yo si pe ah olorun ma ja biru re bo emi fe biru re La ilaha illallah. Awen ni olon to se po oju nu nbe fun won. Won le mi fe biru re. O wa pe baba to bi Sheikh Tajul Adabi pe olo fe biru mi. Ha! Asiri mi ti tu si olowo nu ni. Emi to nri yi, eyan nla kan ni mi, afa nla kan ni mi, eni olon kan ni mi, woli olon kan ni mi. Olon si sami lesa amasiko to mo fe faye le. Ama Iyawo re bye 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 bo tin lo yi iyawo to ni iyawo tin be nu ile re bijo te ba sasepo to ba di oyin omo te ba bi omo alalubarika omo ologo ni bi Sheikh Tajul Adabi se nbo na Molana Sheikh Tajul Adabi rahimahullahu taala aasha fi kana fi walidihi won lo se mi aye won gba to kokko bere odo baba won na ni odo baba re ni odo baba won ni won gbe wa ta'allama alquran alkarima minhu o se ke quran ni odo baba won leyin pe won ki alquran ni odo baba won ko se ni o le fowo so ya ko won ko ti o tajul adabi nkewu ko safa na ni lorin ni le yoba ni nigeria ko safa na leyin gba ti Sheikh Tajul Adabi ko quran tan leyin baba won thumma gaba muddatan an walidihi won wa won ti baba iya family gbogbo bi ori won mo awon kan so podun marun
awon kan so podun meje awon kan so podun mejo amo baba won wa si agbaye won la won gbo latodo alaji agba pe alaji agba so pe la ran odun mewa ni wo firi Sheikh Taju Ladabi mo ara odun mewa oku ni ko se ni o le so oye ni ko se ni o le so Sheikh Taju Ladabi wa lo be walamma rajaha ngba ti Sheikh Taju Ladabi to pada de bada ayuallimu an-nasa al-uluma la ilaha illa Allah o de ti mima ni ima to gbe wa o wa tayo tegbere gbogbo yan wa se kayefi iru ewo leleyi iru afa wo leleyi iru mo wo leleyi wa jaa ilayya adadun hailun min at-talamis tiyan tiyan na awon makewu won ro gir wa so do Sheikh Taju Ladabi afa abe do makewu yin tiyan tiyan na awon afa nigba na won ro giri wa so do Sheikh Taju Ladabi pe eja lo test ewo nina awon afa ti won wa njo na ngba ta awon afa o gba fun Sheikh Taju Ladabi pe ah ah eni ta ma fa re awon karamati to gbe wa ile ima to gbe wa ile ah ah nina awon afa to wa sodo Sheikh Taju Ladabi la fa bego re rahimallahu ta'ala afa bego re oni emi o lo test ewo I lo do re eni te le gba fun emi o lo do re mo fe lo wo mimo re wo ti mo ba si debe ti mo ba ba bo ti to ati bo ti ye igba fun afa bego re gba fun Sheikh Taju Ladabi rahimallahu ta'ala olorun ko ba wa ke gbogbo won papo gbogbo eyan wa wa sodo Sheikh Taju Ladabi awon afa n wa awon mo ke wu wa kini won wa wa nsi lodo Sheikh Taju Ladabi li'annahum wajadu minhu alfawa'ida wal ma'lumat tori ko won ri awon anfani okan ojo kan lodo Sheikh Taju Ladabi ni won ri awon imo okan ojo kan lodo Sheikh Taju Ladabi ohun na ni won fin wa awon ti o gba fun Sheikh Taju Ladabi ninu awon afa njo na latara karamati ti baba Sheikh Taju Ladabi gbe wa ti won o gba fun won ota ti won ba Sheikh Taju Ladabi se ngba ta laji agba Sheikh Muhammad Kamaluddin Abibullah Al-Adaby ngba ta won o dide won tun continue ota won leri alaji agba na ngbe ah eni ta men to ko afa re nke wu le wa mo mo lodo re ama tun ti be na baba alaji agba da mi gbogbo won we wọ́n já mi gbogbo wọn wẹ̀ lórí fídì mímọ́ láàrin bí 40 years kò sírú alhaji àgbà ńlọrin láàrin 40 years nígbà wa ní ẹnìkan ní ó dàbí alhaji àgbà kò sí lẹ́yìn 40 years làfà mi tó jáde lẹ́yìn 40 lẹ́lòmíì lẹ́sẹ̀ wọn ṣe kínní ni wọ́n yẹsẹ̀ wọn jáde alubarika yẹn ó pọ̀ púpọ̀ ó pọ̀ púpọ̀ Sheikh Taju Ladabi rahimahullahu ta'ala bàbá náà eyan la la ni won igba ti won de leyin odun mewa ti won pada de ta eyan wa nkewu lodo won won wa gbe awon imo to se pe imo ti won ba nle tele ba won afa ajo won tin kewu won wa gbe mi to yato si won wa gbe wa bi bo wa khatara manhajan jadidan wa usluban ajiban rahimahullahu ta'ala Sheikhana Taju Ladabi Allah ma sabawa salekun ke baba na won wa gbe kale manhaj won ni pe won gbe oju ona fun mima kale oju ona tuntun won gbe kale wa usluban ajiban method to se pe awon eyan yoju wo pe eh ewo tun leleyi ewo tun leleyi la ilaha illallah won ko fitina won ko wahala won ko eru ba awon afa gba na pe ru owo lomo igbede akoko afa nilorin nile yoruba to koko fi ala si wipe gbogbo omo ke o to ba fe kewu o gbodo niye odun ti o ma lo ni kewu Sheikh Taju Ladabi ni tori pe gbogbo omo kewu ti nbe ngba na ton ba lo kewu lodo afa kan won lo to ogun odun won ba lo to ogun odun ibe ni won ti fe yawo ibe le lomi o ma bi mo si ama Sheikh Taju Ladabi ni ah ah kilode eja fala si omo le da fa laarin odun marun o le di afa laarin odun marun Sheikh Taju Ladabi wa se be afoju la awal isi alakoko won jade lodo Sheikh Taju Ladabi laarin odun marun isi elekeji won jade lodo Sheikh Taju Ladabi laarin odun marun faoju la awal atawon elekeji
won jade be lodo Sheikh Taju-L-Adabi o keutan Sheikh Taju-L-Adabi tun wa fun na ni alqabu wala qabahu bi tajil arifina taju meta ni be lodo Sheikh Taju-L-Adabi akoko tajul arifina ona ni baba wa Sheikh Muhammad Muzammil alawaye elekeji ona ni Sheikh Solu Ayla Taju-L-Abidina elekeeta ona ni Sheikh Zakariya Omada baba wa Zakariya Omada won ma npe won ni Zakariya Omba fa Omada won si ma npe won ni Bakini afa abile Bakini baba yi ni pile kana sadiqan wa hamiman li Sheikh Taju-L-Adabi ore ni won je fun Sheikh Taju-L-Adabi ni bere ni pile ama gba to pada ya la ilaha illallah akhadha ani uluma odoma kewe won gba mimo lodo Sheikh Taju-L-Adabi ngba ti Sheikh Taju-L-Adabi pada wa ku wa sara khalifata bada moti sheikhi baba yi lo pada de khalifa leyin ku afare tori po mu lo omo ki wa gba ni baba wa Zakariya baba Sheikh Taju-L-Adabi won fun baba wa Zakariya won fa won ni oye oye ti won fun won ni kini tajul mu'mini nina awon to fun ni lakobu ona ni Sheikh Salmanu Ake bun Muhammad Busheiri baba wa Salmanu Ake ati baba wa Zakariya awon mejeji na omo baba omo ya kan la awon mejeji lawon na baba wa Ake ni baba won wa si agbaye rahimahullahu ta'ala ni won so fun wa ninu wa lafi won pe wa Salmanu Ake wa awamu futili dinina wale iyon takiyo ki o kuma gbe be baun o lo be baba o wa si agbaye won jo ye wa pe alaji agba jo ye wa pe baba wa Salmanu Ake yi oni baba wa Khalifatu-L-Adabi baba wa Taju-L-Adabi won fun won ni mufti din akoko mufti nu akoko mufti ni lorin teni kan o koko jeru re ri pe afa kan fo mo kewu re ni mufti baba Sheikh Taju-L-Adabi lo koko fun baba wa Salmanu Ake bun Muhammad Busheiri baba to bi won ni won pe ni Muhammad Busheiri won fun won ni mufti baba wa Salmanu Ake yi eyan daada pupo ni won eyan daada pupo bo ti wa ke lodo Sheikh Taju-L-Adabi won tun wa gba mimo lodo omo ya won won je afa wa Zakariya Omada Zakariya Omada ninu awon ti Sheikh Taju-L-Adabi ton fun alqab ninu wona ni Sheikh Abdurrahuf Eko baba Sheikh Abdurrahuf Eko yi won fa won ni Osamudi ninu won Sheikh Akibu Iwo baba wa Akibu Iwo won fa won ni Sodiruddin ninu won Sheikh Muhammad Tukur Ilorin won fa won ni Kamaluddin Alhaji Agba baba ati ya oko ton so alaji agba ni Muhammad Tukur ama fa won Sheikh Taju-L-Adabi ohun lo wa fun won ni kini Kamaluddin ohun lo wa popular kaakiri gbogbo aye loni elomi gun ma Tukur Kamaluddin to ba ri be baba Sheikh Taju-L-Adabi wala wujudun kathira fi majal at-ta'lif wal kitaba won ni gbiyanju to po nibi kakotira jo ka se gbiyanju ka se dawa ka peyan soju ona t'Olorun won ni awon gbiyanju to po na awon tira ti baba wa Taju-L-Adabi ko ona ni mirqatul manabir won ko nipa nahawu nipa na awon tira ti won ko ona ni durarul mirjan seba na awon tira ti won ko ona ni tali'atu dawal mustajaba ti baba Sheikh Taju-L-Adabi ti won ko baba Sheikh Taju-L-Adabi ta wa nso yi rahimahullahu ta'ala o jabo lati samo o jabo rara baba to je baba pile gangan epile yo sa ne pile o kaluku lo ne pile baba epile to wa lati mali yusuf ni won ke baba na baba wa Sheikh Yusuf alfa agba si ni baba na afa agba oba agba na dasuko baba yi in ma nso pe le ba nki afa agba ni mali koro guruma loni ibe awon koro guruma ati oke male lodo wa bibi kana ni won
baba wa imamu ma leto ni olo masa jari won pe olo masa jari won pe olo jari baba pe koro guruma ati oke ma le nile imamu ile Sheikh Tajul Adabi ati koro guruma ikana la won bejeji baba wa yusufu yi obima nuna awon mo to bi ona ni garuba tanpe ni Abubakar Asheikh Garuba Abubakar baba wa garuba yi awon lagba eni to tele won ni Ali won ni kini Ali eni awon mejeji yi baba wa garuba yi awon di afinu koro guruma aburo on wa tedo si oke male bibi aburo to wa tedo soke male bibi yi on lo wa bi Sheikh Saliu o bi Sheikh Saliu Sheikh Saliu yi imamu ni o je imamu male eyun kan mo nedi Sheikh Saliu yi awon na wa bi ma ninu awon mo ti won bi Salahu ninu awon ti won bi Uthmanu ninu awon mo ti won bi Gidado ninu awon mo ti won bi Ibrahim ninu awon mo ti won bi Habibullah ninu awon mo won Ahmadu ninu awon omo won Abdul Qadiri Abdul Qadiri lo wa bi Sheikh Tajul Adabi bi ti lo Abdul Qadir on lo wa bi Sheikh Tajul Adabi Abdul Qadir Sheikh Tajul Adabi imamu la wona injo tun si fe je imamu Sheikh Tajul Adabi perform miracle njo na tori pe ko si Sheikh Tajul Adabi nle baba won wa ranse si won pe to iwo mami won ni won fe fun mi ni imamu ma bo wale o wa ku ola awon kan lo ko tun la o ko la ni Sheikh Tajul Adabi de won wa pe si le oba ni lasiko oba agba na won pe tori pe tafsiri ti won se nle oba tele ke se yoruba won fin se o le de ti won fin se tafsiri nle oba tele elomi o ni no ma igboro le wadi tan lo da wa agbalagba o ma ke o wadi tan mo lo je ki tan le yin sonu itan le yin sonu itan le yin o yi o bele ta se ko wa lo fe so tan le elomi sabzi ti won se nle oba yoruba ko ni won lo ni won fin se awon agbalagba to yi so fun wa won se ku laye won lo tan ami yun ko ni mo se kini eyun ko ni mo nidi baba Sheikh Tajul Adabi rahimahullahu ta'ala baba to bi won a fe je imamu imamu male won wa ran se Sheikh Tajul Adabi mo bo wa won mo mi e ba mo bo wale tori pe baba won afa alalu qur'ani ni afa alalu qur'ani won wa ran se Sheikh Tajul Adabi pe eh bo ni se se tafsiri yi tori pe alalu qur'ani ni baba won gbogbo yan ti pe Eropo ngba ti o ya oni Sheikh Tajul Adabi rahimahullahu ta'ala o ba didi won wa so fun baba won pe bismillah bismillah e didi gbogbo te ba fe wi e ma wi pelu yondo olorun yo si ma gba wiwi tafsiri oduna ah won ro yinbo ti lagbara o lagbara o lagbara gan ko ti ko fe si ru e mo ko fe si ru e loduna baba Sheikh Tajul Adabi rahimahullahu ta'ala wala won miracle to perform gan iru baba wa laje agba won se karamati kan afa won na si ru e injo tun won ni ojoro nlorin ebe olohun fun wa ko joro gbogbo afa lo bo seri member ri ojoro afa laje agba baba Sheikh Tajul Adabi rahimahullahu ta'ala awon na wa se ru e labe kuta ojoro oba lakejo na baba alaji agba lo so o oba lakejo na o wa pe gbogbo awon afa ajo ko to pa awon afa o pa awon onigunrun o pa awon elebo o pa awon eleya gbogbo tin jo nse se gbogbo won lo pe gbogbo tin wa ma se ni wa se ojoro igba to ya o pe awon awon christian na awon na se tin won gbogbo kan ni won wi ojoro won si pe Sheikh Tajul Adabi awon tun won ran si Sheikh Tajul Adabi na awon makewu won ni baba alaja gba ka oko won fun wa won wa ba afa Sheikh Tajul Adabi oba alake oni awa bayin bayi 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 ojoro e ba wa bi olohun Sheikh Tajul Adabi wa ni gbogbo yen ja pade leyin ilu ke ba si tin bo wa on kaluku enu ni gorodomu ko gbe senu osoro kale eno ba ni amu ko gbe senu osoro kale eno ba lage ko gbe senu osoro kale eno ba ni jerika lapejuwe ni o ko gbe senu osoro kale ba tin lo yi ojo ni pa wa di
ojo n wa bere se o taju ladabi alaja gba ni ngba ti se o taju ladabi bo seri member ibi ti imam mo njo si won ni won kan jenu bayi ni ama ti won wi awon o ma ama ama e ko won jenu ojo ba bere ojo wi awon dele ni ojo yi wa bere ijo kini oro koda ijo keji koda ijo keta koda oba lake gba na ese tun wa ran se je o taju ladabi dakun ba wa bi olohun ojo yi etin lagbara ju ba anabi muhammad sallallahu alaihi wasallam una siru e amata anabi won la ma pe ni mujeezah ta wa fa wa la ma pe ni kini karama to ba ri be se o taju ladabi won la won karama ti to po je tun so kan fo wallahi se o taju ladabi in kon mo osu kan kon kewu omo osu in kon mo osu in kon kewu sin ma o si ma baba wa laji agba rahimallahu ta'ala wajo ye wa pe ngba ta won dele kewu to n ko awon ti o ya won awon wa nsunkun inako ninu yawo se o taju ladabi ni inu yawo ti se o taju ladabi ni ohun ni inako wa lo ba afa pe afa omo re ni nsunkun lekun leyi afa se o taju ladabi wa pe baba wa laji agba Sheikh Muhammad Kamaluddin Abibullah Al-Adaby o wa pe won pe ya Muhammad awon alaji agbajo yo wa pe awon eti di Kamaluddin ngba won wa ni Muhammad kini po elekun awon ni agbogbo te nko wa wahala te nse lori wa yi na ni ko ye mi e ko wa nke wu titi ngba mi e si tu eje ko ye mi awon so be fun won won ya fa teju taju aja be wa ni kalo won kalo won fa won wonu ile won wa mu eran won wa fa won leran je lati jona ni gbogbo kewu aye tin ya won alaja gba lo be o gbogbo kewu e tin wa ya won se o taju ladabi tun wa so fun awon pe ti kin kankan ba wa ru o loju ninu kewu in to wi tin ba si laye mo in to wi ni to ba wi o si ri mi gbogbo nkan yi si ko loju orun awon ni baba wa sagba lo wi fun baba ari ni la biba ja ani fili manami ya to ba wi o ri mi gbogbo to si je nti oyi o se ko in to fa tora ti o taju la adabi rahimallahu taala oro won yato ninu afa iru taju o se o taju la adabi rahimallahu taala ah lasiko won ko si ngba ti won wa si mana ah o se o taju ladabi o si ma o iru olohun nikan ni o si o ama o se o taju ladabi o le wo lorin mo na ba ti lo won lonu to ba ri be se o taju ladabi rahimallahu taala lo ba wa salekun ke won ba wa salekun ge won awon yawo won awon omo won awon ore won awon makewu won awon lolufe won lo ba wa ke gbogbo won ola amin ti won na ba se amin awon ti e na lo ba wa ke won o iya re bembe baba re bembe egbon re bembe gbogbo ti joku musumi lagbapo lo ba wa ke won subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.